e ka bo sori kan ni ijibo ti be dakun e ba darupo yin fun awon ton wo wa nile e ka san olotu oruko mi ni ajayi wasin ti mo je are odo fun ijibo eyin ni are fun gugu awon odo ni ilu ijibo be ni a gbo wi pe ni odun mi o le kan seyin ele sagbateru odun ejigbo mekun ni ilu ejigbo lati gba esi ni agbo re ma ki gangan lo sele to fa ti a fi gbo odun ejigbo mekun mo aki olotu ni bi odun melo kan ti eye lati odun 2014 ni ati n ba won kupa nipa oro ejigbo mekun de ti awon baba n si ti a si n kopa to joju ati to ye lori eto yi ni odun 2016 ni a ro pe ki awa na gege bi owe awon agba pe ki agba ki ti agba si ki awa omode na ka gbiyanju re oya nitori ki awon ti n lo ni tita won awon ti setan lati feyin le so awon ti won feyin le fun kawon omo ohun ti a se to je ki won gbe ejigbo mekun de fun wa ni 2016 ti a si gbiyanju e tolorun si fun wa se a nidi nigba yen a se ko kari eto yi won fi owo kankan fun wa ti a fi bere program yi sibesibe na a gbiyanju agbara pelu iyanda olorun ati atileyin awon eyan lati Abidjan papa lori ni alaji wa Isa Laso tan pe ni ti won je oye ile yo won se gudugudu meje ati yaya lefa ko wa nigba na ti won se atileyin ati gbugbu awon eyan wa to wa ni Nigeria na won se lati se eto ejigbo mekun de to yori si rere ni igba yen ti a se eto kan owo ti a ri nigba yen to sekun n lo bi 600,000 nigba yen ni a tun igba ti a ri nigba yen kumọ to je katika chairman katika nigba yen council manager nígbà yẹn wọn fún wọn yọ̀nda ilẹ̀ okun ilẹ̀ mẹ́ta fún ìdìbò ìyẹn ló wà ní ẹ̀yìn níbi nepa office tí wọ́n ń lò lọ lọ́ba tílẹ̀ náà sì wà bẹ́ẹ̀ tí èyí ni wọ́n rí tínú àwọn èèyàn dùn tí a fi gbèrò pé ká tún ṣe ní 2017 pẹ̀lú ìyọ̀nda náà a sì ṣe ó sì yọrí sí rere pẹ̀lú àwọn tí ìgbà tí a ṣe tán a fún a ṣe ètò wọn tí wọ́n kò ní ìṣòṣù náà fún àwọn bàbá ṣùgbọ́n kò tẹ wọn lọ́rùn wọ́n fẹ́ kí owó yìí kí ó wà ní akátá wọn tí àwọn ọ̀dọ́ yọrí pé nǹkan kan ni a fi ètò yìí sùn láti ṣiṣẹ́ pàápàá jùlọ ilẹ̀ tí a ní tí ìjọba ìbílẹ̀ ìdìbò fún wa nígbà yẹn ká ṣe afẹ́kọ́ọ̀lù tó jẹ́ ultra modern civil center ní ìgbà yẹn so pẹ̀lú lílọ bíbọ̀ kíní yìí kò ṣe é ṣe mọ́ nígbà yẹn owó tí a rí nígbà tí a ṣe gbogbo bí a ṣe náwó tá a yọ kúrò tán ó kù 1.130 ní ọwọ́ wa so nígbà pé wọ́n fẹ́ gba owó yìí tá a fẹ́ yọ̀ǹda owó yìí fún wọn ní oríṣiríṣi ọ̀rọ̀ ló ń wáyé láti abẹ́ ìdìbò náà fún tí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ń rò pé a náwó owó láti parí síbẹ̀síbẹ̀ náà àwòrán tí a padà sọ fún wọn nígbà yẹn ni pé a fi àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ a sì gba wọn ní àdéhùn pé tí a bá pa owó ìdìbò mekun de
ilẹ̀ wa ti ló fún kọ council chairman fún wa nígbà yẹn o ni a lò ó yẹn sí kí a sì sọ fún wọn pé tí wọ́n bá ṣe pé wọ́n fẹ́ wọ́n wà ní àkàtà wọn gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí àjọṣe kò kárí ètò yìí ká pè wọ́n ká kó owó Ejigbo Mekun dé iye fún wọn lójú gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ìyẹn ni àwọn bàbá yìí ni wọ́n kọ̀ pé kò lè ṣe sí àfi kí a kó owó yìí fún wọn ní abẹ́lẹ̀ tí àwa nítorí ọjọ́ iwájú ló jẹ́ ká ṣe eléyìí nítorí ọ̀pọ̀lọpọ̀ wa la ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí à ń ṣe ní tí à ń ṣe lónìí gẹ́gẹ́ bí òwe àwọn àgbà tẹ́ni tá a bá ṣe lónìí ló sọ ní ọ̀la ni a fi wò pé kí gbogbo èèyàn mọ bí ìrìn àjò wa ṣe rí lórí Ejigbo Mekun dé pé owó yìí kò sí lákàtà wa ṣùgbọ́n nígbà yẹn wọ́n padà kọ̀ pé àfi kí a kó owó yìí fún wọn ní abẹ́lẹ̀ tí òun ló fa àríyànjiyàn láàrin àwọn bàbá àti àwa tí a jẹ́ ọ̀dọ́. Ẹ ṣe gan ni sà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo gbọ́ nínú ọ̀rọ̀ yín òun náà ni wípé àwọn àgbàlagbà kẹ́nìgbẹ́kẹ́ kó owó fún àwọn ní abẹ́lẹ̀ tẹ́yìn sì yára pé ẹ̀fẹ́ fún wọn ní owó yẹn ní ojú gbàgbà láyé owó tá a máa ń sọ nípa rẹ̀ yìí sọ́dọ̀ ẹ̀yìn ọ̀dọ̀ lọ́wọ́ wà báyìí ni àbọ̀dọ̀mọ̀ àgbàlagbà tá à ń sọ nípa rẹ̀. Owó tá à ń sọ yìí owó wa ni ó wà nígbà tí a fẹ́ dáná wa padà sí Òṣogbo ní ẹ̀ láti yọ 600,000 tí a fún wọn gẹ́gẹ́ bí ètò ìlú láti jẹ́ kí iná wa kó dúró dáadáa bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ ṣe ṣe àṣẹ lẹ́yìn ní ojú gbangba kì í ṣe nìkọ́nà gbogbo àwọn gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ náà ló wà ló mọ̀ sí pé a yọ 600 nínú owó tí a pa fún Ejigbo Mekun bíi ọdún 2017 fún wọn. Ẹ dákun ẹ ṣe gan ni sà sáwọn àgbààgbà náà wọn á sọ wípé ọdún tí ń bọ̀ wọn pàtẹ́ ìtìlẹ̀ fún wa lọ́dún yìí ọdún tí ń bọ̀ ẹ gbọ́dọ̀ ṣe Ejigbo Mekun dé sáwọn náà pàṣẹ ìfún yín ní tẹ́ẹ̀tì padà wá ṣe ní ọdún 2018. Ṣé pé àwọn ni wọ́n pàṣẹ pẹ̀lú tí ó ṣẹlẹ̀ tí ojú rí ní pẹ̀lú owó tí a kò fún wọn ní gbangba tí wọ́n sì ti gba ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ti gba wa lórúkọ jẹ́ so a fẹ́ ṣe àfọ̀mọ́ orúkọ wa ó lòdì pé a sì rìn ló fà tí a fi ṣe Ejigbo Mekun dé títí láti ìgbà yẹn títí di àsìkò. Gẹ́gẹ́ bí ìwòye Ejigbo TV àwọn ò wípé ọdún 2018 sí 2023 ètò lọ bí ọdún márùn-ún báyìí ọdún márùn-ún náà ti tó fún yín láti lè fi ṣe àfọ̀mọ́ orúkọ yín àti orúkọ yín tí wọ́n bàjẹ́ ọdún ajé ká wá sọ báyìí ìgbà wo gan wá ni káwọn ọmọ Ejigbo kan máa retí ọdún Ejigbo Mekun mi. Tí à ń fojú sọ́nà oríṣiríṣi àwọn èèyàn wa tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí nítorí nǹkan yìí kìí ṣe nǹkan tí àwọn ọ̀dọ́ nìkan lè dá sí àti àwọn èèyàn wa tó wà lábíjà láti ìgbà náà àti ní àǹfààní àti kójọ a pe ọ̀pọ̀lọpọ̀ ìpàdé láti ṣe àfọ̀mọ́ orúkọ wa ṣùgbọ́n láti ìgbà yẹn àti ní àǹfààní láti ṣe ìpàdé àpapọ̀ ká fi ṣe àfọ̀mọ́ orúkọ wa ìyẹn ló fà tí a fi tí ì ṣe táwọ̀ ọ̀dọ́ ta fi wò pé tí a bá ti ṣe àfọ̀mọ́ orúkọ wa tán ni ká tó bẹ̀rẹ̀ Ejigbo Mekun dé ìlú. Ìpàdé ọ̀dọ́ ìgbìlẹ̀ Ejigbo tó tún ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ni àbí ẹ̀yìn kan lẹ́kàn fún ayẹyẹ lẹ́kàn dá sí lásán àti bí àwọn gbogbo wọn lè darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀dọ́ ìgbìlẹ̀ Ejigbo. Ọ̀dọ́ ìpàdé Ejigbo ìgbàdé ọ̀dọ́ Ejigbo ń lọ lóòrèkóòrè ní ìgbà tá à ń ṣe ọjọ́ ìsinmi ní aago kan là ń ṣe gbogbo yẹn ni ó ní àǹfààní sí láti máa wá sípàdé kò sí nǹkan kan tí à ń gbà àbí ká tó wọlé nínú ẹgbẹ́ ọ̀dọ́ Ejigbo tí o bá ti tó ọmọ ọdún 18 títí dé ọmọ ọdún 45 o ní ẹ̀tọ́ láti darapọ̀ mọ́
ẹgbẹ́ ọ̀dọ́ Ejigbo. Ṣé ìgbẹ́ adárúkọ yìí lè lọ sí? Orúkọ mi ni Ajayi Wàsíù, tí mo jẹ́ ààrẹ fún ọ̀dọ́ Ejigbo.